Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn lórí dábọ̀ sóhun mi lọ́jọ́ dìgbọ́. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ẹni tí mo bára sọ ní òní ni bí a ṣe ń lo ewé làpálàpá funfun àti àgbọn fún iṣẹ́ àánú. Kí aláàánú wa kó wá wa rí, kí Ọlọ́run kó fi ìfẹ́ wa sí ojú aláàánú wa. Ẹ rí ojúbọ̀rọ̀ ṣe lo ilé ayé, ìwọ tó lè ṣàdúrà tó lè ṣe àwọn nǹkan kéékèèké lóòótọ́ àkọọ́lẹ̀ olúkálùkù ti gbẹ. Àmọ́ nínú àkọọ́lẹ̀ òun náà ni pé ó padé wéré yìí sìn, ó lò ó, aláàánú ẹ̀ wá ẹ rí. Àkọọ́lẹ̀ náà ni nígbà tá a bá ti tọwọ́ bọ ìbọ̀kúbọ̀. Torí bí èèyàn bá tọwọ́ bọ̀ ìbọ̀kúbọ̀ kò sí àní-àní wà á ríre kúri. Bẹ́ẹ̀ ni èyí tí a múra fún wa lẹ́ni òní bí a ṣe ń lo ewé làpálàpá fún àgbọn àti perfume tá a mọ̀ sí divine grace. Tí a bá rí divine grace a lè lo perfume tó bá wù wá. Bẹ̀mí máa ń lo divine grace, kódà a lè lo back to sender. Sọ̀rọ̀ mi yé, a lè lo back to sender. Tí a bá fẹ́ ṣiṣẹ́ yìí a máa wá ewé làpálàpá, ọmọdọ́ làpálàpá funfun 3. Ṣé rí tá bá ní ọmọdọ́ kì í ṣe kéékèèké tó ṣe ń jáde bọ́ o. Èyí tó bá ti jáde tó bá ti tóbi díẹ̀ tí ò tí ì gbó, ẹ jẹ́ ká wá 3. Ẹ wá jẹ́ ká fi ọ̀bẹ tàbí ìṣó ká fi lu ojú kan nínú ojú àgbọn. Ẹ mọ̀ pé ojú 3 ló ní, a gbọ́dọ̀ lójú 3 o. Ojú kan ni kẹ́ ẹ jẹ́ ká lu. Tá bá ti lójú kan yẹn, ẹ wá jẹ́ ká fold ìwé làpálàpá yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ká máa kí bọnú omi àgbọn yẹn. Ẹ jẹ́ ká kí 3 bọ̀, ká wá fi candle bóyá funfun ká mẹ́tì ẹ̀ ká fi di ojú àgbọn yẹn. Tá bá ti di ẹ̀yìn èèyàn mi ó ti tán o. Ó ti tán. Ẹ wá jẹ́ kí a gbé pamọ́ fún ọjọ́ 3. Lẹ́yìn ọjọ́ 3 ẹ jẹ́ ká lọ yọ kíní yìí. Tá bá ti yọ, ẹ wá jẹ́ ká yọ omi àgbọn yẹn ká fi asẹ́ gbà, ká gbà síbì kan. Pẹ́ẹ̀fù yẹn ẹ mọ́ sì mí gbọ́ o, ẹ mọ́ dà sórí pẹ́ẹ̀fù yẹn o. Ẹ kọ́kọ́ da pẹ́ẹ̀fù yẹn sínú ike kan, ẹ wá da omi àgbọn yìí sínú ike pẹ́ẹ̀fù yẹn, ẹ wá da pẹ́ẹ̀fù yẹn sí lórí. Sọ̀rọ̀ mi yé, ẹ da pẹ́ẹ̀fù yẹn sí lórí. Ṣé rí tẹ́ bá yẹ lọ da omi àgbọn lórí pẹ́ẹ̀fù kò lè ṣiṣẹ́ o, ó tún máa ṣiṣẹ́ sódì ni o. Àní dààmú lágbára Ọlọ́run. Ẹ wá jẹ́ kí a fi sílẹ̀ bẹ́ẹ̀. Jẹ́ ká bá ti fẹ́ máa lò àárọ̀ ní àárọ̀ kùtùkùtù ká tó jáde òní, kẹ́ jẹ́ kí a máa fi kíní pa ojú nìkan lágbára Ọlọ́run. Ọjọ́ náà ẹ rí i pé yóò jẹ́ ọjọ́ ìdùnnú fún wa lágbára Ọlọ́run. Èmi náà lọ́mọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Mutiu Ọlátíbóyè táyé mọ̀ sí ìwé jẹ́ ètò bá ìgbà míì. A tún mọ̀ ọ̀rọ̀ mi tuntun yàtọ̀ sílé ìwà. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò fún ìfọ̀fà ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan mi ta ṣe àti yìí tà ṣe. Torí pé èyí tí a ti ṣe ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ. Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Oríwo ya ògùn wa tán. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó bá yà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé á jẹ́. Ewé ń jẹ́. Àwọn lórí dábọ̀ sóhun mi lọ́jọ́ dìgbọ́. Ewé ń jẹ́. Ewé. Alawalu, alakiru, asọhiru, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Alárágbá yìí dániyàn, ara tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrò ni wọ́n nínú ìsìnkú. Láfi ń ṣe tiwa, ewé jẹ́ òbẹ̀, èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé, èyí tó ní ká.